àkàndá tó bá tó bí ọjọ́ méjì mẹ́ta tá a ti ríra wa tàbí gbọ́ra ẹni ẹkú àti ńlá kíra ẹni. ó kí gbogbo ọmọ Yorùbá kú dédé àkókò yìí, gbogbo ẹ̀yin olólùfẹ́ àkàndá ọ̀rọ̀ Awíkonko. ó tó bí ọjọ́ méjì mẹ́ta tá a ti gbọ́ra wa ní Ẹwà Èdè Yorùbá TV. ẹ̀yin náà máa ń tó ṣẹlẹ̀, àìsí ńlẹ̀ mi lọ́fàá. ó yẹ ká ti parí ìwé tá à ń kà lọ́wọ́ Atótó Arére látọwọ́ bàbá wa olóògbé ọ̀jọ̀gbọ́n òǹkọ̀wé Ọládẹ̀jọ Òkédìjí. orí kọkànlélógún láti dánu dúró, orí kejìlélógún náà láti tẹ̀ síwájú. àkọlé tí ń bẹ ń bẹ ọ̀nà àmọ́lé ọ̀nà àmọ́lé. ilé ọjọ́ ọ̀sẹ̀ fẹ́rẹ̀ mọ́. Fọ̀ràwáì sì yíra po lórí ibùsùn rẹ̀. àná lọ òní ló kù. irú ọjọ́ àná yẹn ò gbọ́dọ̀ máa wáyé lemọ́lemọ́. mílíọ̀nìyà ṣe bẹ́ẹ̀ ó lọ ikú ọ̀mọ̀ṣẹ́ o. àwọn onímọ̀lẹ́ pèrun àsùnbà. Fọ̀ràwáì pò sí àwọn eléyìí kì í tilẹ̀ jẹ́ kéèyàn ó sùn mọ́jú. ìgbà tó oorun bá bẹ̀rẹ̀ sí í dùn mọ́ni ni wọ́n máa ṣe ìlò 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 ìlò. agbébẹ̀ ajẹ́gbẹ́ olúwa rẹ̀ sùn nára lóru tẹ́lẹ̀. gbogbo ara ló wọ èèyàn kalẹ̀ yìí, ṣùgbọ́n tó ń sàn ju tẹni tí wọ́n ti pa lọ. ẹni tọkàn lọ́mọ ẹ̀ẹ̀kan náà lọ sáré dìde wàràwàrà. ẹ ṣeun jàre ẹ̀yin apẹ̀rún, ọpẹ́lọpẹ́ yín. mo ti fẹ́ gbàgbé ètò bíṣọ́bìrì ó ṣe sá lọ sí Ìbàdàn kílẹ̀ òun tó máa ń kọ́. kó tó di páwọn ọlọ́pàá ọmọ wádìí ọ̀dọ̀ òun ọ̀sàrè pọ̀ ọmọ kan. wọ́n ní kó lọ dúró ní ìdíkọ̀ ní ìdí ọmọ kí ó sọ fún olórí àwọn agbèrò ń bẹ̀ pé kó bá òun fi àyè ẹnìkan sílẹ̀ nínú mọ́tò kan tí yóò bá tètè lọ Ìbàdàn láàárọ̀ òní. bí mọ́tò bá ti fẹ́rẹ̀ kún kọ́mọ ìyọ́ sáré wá kó wá wí nílé kó ń rán sọ́bìrì lọ sínú rẹ̀. aṣọ obìnrin ni yóò rò ó tí yóò sì wọ bùbá tí yóò wé gèlè tí wọ́n ti lu tirẹ̀ lánàá. yóò fi yarí ìnìsí ó ní láti máa dùn, ṣùgbọ́n ó gbọ́dọ̀ mú un mọ́ra ní. ó yẹ kí wọ́n ti múra fún un tán níwòyí. bí sọ́bìrì bá dé Ìbàdàn ìyókù kù sọ́wọ́ rẹ̀ o. bó bá mọ ayò rẹ̀ ta yóò lo ayé rẹ̀ pẹ́. ó lé ní 20 ọdún tó yé dọ̀tún ti dé ọ̀dọ̀ òun tí ó sì ti ń jẹ́ Ràsákì àbí kí lójú òréré nínú ọ̀gá àwọn ọlọ́pàá wà nínú àwọn tí ń bá tún mọ́tò ṣe. bí Agẹmọ bá ti bímọ rẹ̀ kò tún ní mọ́ kọ́ ní ijó jíjó lọ́tọ̀ mọ́. bí ọwọ́ bá wá tẹ̀ nìbàdàn tàbí níbi tó bá lọ èwo ló gbọ́n Fọ̀ràwáì níbẹ̀. ohun gbogbo fúngbà díẹ̀ ni. àwọn ọlọ́pàá ó wá sọ́bìrì fún ìgbà díẹ̀ wọ́n sì sinmi, ṣùgbọ́n ó gbọ́dọ̀ máa ara rẹ̀ tọ́jú ní gbogbo ìgbà tí wọ́n fi máa wá. òun ò lè ṣe jù bẹ́ẹ̀ lọ fún un. ní alárinà bá bá ọkọ wá ìyàwó tán tí ọ̀rọ̀ àwọn méjèèjì sì ti wọ̀ bó bá dọjọ́ ìgbéyàwó. alárinà kì í tún bá ọkọ ìyàwó wọ yàrá mọ́. kóun ó ṣe tán kóun ó ní kí wọ́n múra fún sọ́bìrì. Fọ̀ràwáì mú pákó ó bẹ̀rẹ̀ sí í rùn ún. kọ̀pẹ́ tí ẹni tọ́rán lọ sí ìdíkọ̀ padà dé tó mí hẹlẹhẹlẹ. labalábá ti ń sá lọ ó ti ń sá lọ. Ràsákì mẹkáníìkì ló ń wa mọ́tò tí labalábá fi ń sá lọ. ńbo ló ń sá lọ? èmi ò mọ̀ o. làgèrè ni mo ti pàdé mọ́tò wọn bí mo ti ń bọ̀ yìí. labalábá wẹ̀wù àlùfáà ẹ̀wù gbàgèrè kan báyìí ó jókòó lẹ́yìn nínú ọkọ̀. Ràsákì jókòó níwájú ọ̀hún wakọ̀ lọ. Ràsákì wo? Ràsákì mẹkáníìkì. ọ̀nà bo wọ́n wá kọrí sí ọ̀nà omi ẹbọ. bí Òṣogbo ni wọ́n wà dorí kọ bí wọ́n bá dé oríta o. bọ́nà Ìbàdàn sì ni wọ́n gbà o. èmi ò lè sọ o. ó tún lè sọ̀nà Oǹdó pẹ̀lú, ṣùgbọ́n ẹ̀wù àlùfáà tí mo rí lọ́rùn labalábá ni mo fi fura pé mọ̀dàrú kan wọ́n fẹ́ ṣe kí wọ́n má ba tètè dámọ̀ ni. ṣùgbọ́n wéréwéré lèmi dámọ̀. òdó kì í ṣàìmọ̀ fún olóko mọ́. Fọ̀ràwáì ti sọ pákó tó ń rùn nù. kò sì fetí sí ohun tí ọmọọṣẹ́ rẹ̀ ń sọ mọ́. ó ké sí sọ́bìrì lóhùn rárá. sọ́bìrì ọ̀yá ká máa lọ. ọ̀yá àjọ ń lọ ni. má wulẹ̀ múra mọ́. mọ́tò mi gan láàgbé lọ. kì í ṣe pé ọ lọ wọ mọ́tò nídìí ọmọ mọ́. wọ́n ní labalábá ń sá lọ ẹgbẹ́. ó wá rò pé òun rí wèrè bá lò. ká tẹ̀lé ká lọ wo bó ti bi tó fẹ́ balẹ̀ sí i. ọmọ àlè burúkú ó ń gbé owó olówó sá lọ. labalábá yìí máa ń fi wọ̀ sí lọ nìyẹn o. wọ́n mọ̀ ti kọjá àyànà lọ́hùn báyìí nítorí kí n tó sáré dé ọ̀nà wọn ó ti jìn. ẹ ṣe wá mọ̀nà ibi tí wọ́n dorí kọ ṣèbọ̀ lẹ́wọ̀ àlùfáà ní labalábá wọ̀. àlùfáà mélòó ni yóò ti yá kọjá níbẹ̀ láàárọ̀ yìí tí ẹni tó bá wà nítòsí ò ní lè mọ ọ̀nà tí àlùfáà gbà lọ. ṣèbí àwọ̀ ọmọ ọjọ́ là ń wá àlùfáà wa.
bí ó ti ń sọ̀rọ̀ yìí ní wọ bùbá tí ń bọ ṣòkòtò sọ́rọ̀ kan báyìí, ó fi fìlà rébété kan báyìí lé bàtà ìwọ́lẹ̀ rẹ̀ kan lọ́bọ̀. ìyá àwọn wéye pẹ́ òun àti Sọ́bìrì ti kó nu mọ́tò, wọ́n lọ fẹ́ sọ́nà omi ẹbọ lọ́nà Ìbàdàn, lọ́nà Òṣogbo, lọ́nà Oǹdó. wọ́n ní ìkóríta mẹ́ta ní dààmú àlejò nìkan kọ́, onílé tí ọba mọ ibi tí ẹni tí ń lọ ṣáájú tó yà sí náà ní láti dààmú ní oríta. Rasaki ń wakọ̀ lọ pẹ̀lú ìrònú. ibi tí wọ́n ń lé òun dé nìyí, àpáàdì ò ṣeé bo ìwà mọ́lẹ̀. ẹ wo ọjọ́ tóun ti sá ní kirikiri, ẹ wo ìgbà tóun ti rò wípé òun ti mú jẹ tán po, ẹ wá wo ìgbà tí ẹ̀san tó bẹ̀rẹ̀ sí ké. àṣé ní tòótọ́ ni ẹ̀jẹ̀ ènìyàn lọ́hùn, ṣùgbọ́n kí Ọlọ́run ṣàyò nínú ilé yìí, gbogbo ohun tí labalábá bá ń fẹ́ ńlọrun ó ṣe fún lónìí. òun ó gbé dé Ìbàdàn, gbogbo bí bá ti jẹ́ òun ó sì tún padà sífẹ̀. àmọ́ òní olónìí lòun ó jáde kúrò nífẹ̀ẹ́, tóun ó lọ pátápátá bíi rámirámi, tóun ò tún ní padà mọ́ láéláé. àbí kóun ó tiẹ̀ dé Ìbàdàn kóun ó mọ́ padà mọ́. àwọn ọmọ sí òun kọ́, òun ó padà, òun ó sọ fún wọn pé wọ́n fòǹjoyè kan nílùú òun sì ń kó lọ sílé. òun ó wá pín àwọn ọmọ sí òun fún àwọn mẹkáníìkì mìíràn kí wọ́n máa kọ́ṣẹ́ lọ́dọ̀ wọn. òun ó wá dágbére fún gbogbo ẹni tó bá tọ́, òun ó sì wá parẹ́ pátápátá bí ẹ̀ẹ̀kan òjò tó bá balẹ̀. òun ó sì tún wá parúkọdà pẹ̀lú àbí ọ̀tán. wọ́n dé ọsibítù tó wà níwájú ìdí ọ̀mọ̀ lọ́hùn. ó sì rí i pé àwọn mọ́tò ti tò ní gbémúlémú níwájú òun. wọ́n dúró, òun náà dúró. ńgbà tọkàn mọ́tò tó wà níwájú rẹ̀, wọ́n sún kẹ́rẹ́kẹ́rẹ́ síwájú. bí wọ́n bá sún díẹ̀ wọ́n á tún dúró, wọ́n á tún sún díẹ̀ wọ́n á sì tún dúró. kẹ́rẹ́kẹ́rẹ́ ara àlàbọ̀ balẹ̀. ajá forí kómi, ajá ń sáré relé. kí ni nǹkan tí ń dá wọn dúró lọ́nà báyìí? ó rí àwọn ìwé kan lórí ìjókòó ẹ̀yìn mọ́tò náà. orí rẹ́rẹ́ rún, kò rí ìwé yìí rí, ó sì sọ sílẹ̀ lórí ìjókòó. bíbélì ni ó bá wò ó kí ó rí, tàbí ìwé àdúrà kí ó sì kí ó máa ṣe bí àlùfáà gidi. ìwé 6 ló tún rí ń bẹ̀, àwọn sì ní àgbàlagbà kan, àjàlólẹ́rù, ọ̀gá ní Bùkọ́lá, ìgbàlódé, ẹ̀fọn ṣetán ní wúrà. wọ́n rò pé wèrè ni. kò sí bíbélì, bẹ́ẹ̀ ni ò sí ìwé orin, kò sí sáàmù tàbí ìwé àdúrà. Àlàbá tún àwọn ìwé náà tò sórí ìjókòó ọkọ̀. ó jáde nínú mọ́tò, ó rìn lọ lára àwọn ọkọ̀ tó dúró. ọ̀pẹ́ tí takisí kan fi dúró, ó ń ti ọ̀nà iwájú lọ ń bọ̀. ó wà lẹ́gbẹ̀ẹ́ kejì ojú títì. àwọn èrò ń sọ̀kalẹ̀ nínú rẹ̀ níwájú ọsibítù. àlùfáà Àlàbá labalábá súnmọ́ oní takisí yìí. arákùnrin, ìjàmbá kan ṣẹlẹ̀ níwájú ni, àbí àwọn mọ́tò ṣe ń ṣe kẹrẹkẹrẹ báyìí láàrin títì? ìjàmbá kọ́ sà, àwọn ọlọ́pàá ní yẹ mọ́tò wò. wọ́n ní Sọ́bìrì tó sá lẹ́wọ̀n láàárọ̀ àná ni wọ́n ń wá. ó lè yín àbí? bẹ́ẹ̀ ni sà, ọlọ́ṣà tó pa wọ́dà tó sá lọ. Ọlọ́run dákun, ó gbòòrò jù sà. Àlàbá padà sínú mọ́tò tí Rasaki wà. wò ó dẹ́rẹ́bà, jáde kúrò nínú tòtò bẹ̀rẹ̀ yìí ká padà sí gbòòrò. kò dájú pé a ó lè tètè lọ. bàbá ń sún kẹ́rẹ́kẹ́rẹ́ báyìí, ká dúró díẹ̀ kí rògbòdìyàn yìí fi kásẹ̀ ńlẹ̀ náà ká tó lọ síbi tá a fẹ́ lọ. padà nìṣó ńlé. Rasaki ti gbọ́. ó yẹ pẹ̀lú ọyọ̀kó nínú ọwọ́ ọkọ̀ náà, ó sì bọ́ sí ẹ̀gbẹ́ kejì ọ̀nà. ó wá kọjú da ọ̀nà ìgboro. Àlàbá fẹ̀yìntì, ó mú rẹ́rẹ́ rún, ó sì síwájú láì rínà rí nǹkan kan tí wọ́n kọ́ ọ́nù rẹ̀. Ọlọ́run yọ wá. Rasaki, yára gbọ́ ọ̀nà Mọ̀dẹ́kánì kó jáde sí Ìjùgbẹ̀, ká gbọ́ ọ̀nà Abà Àṣàbí lọ́nà Fámi á jáde sí Àṣípa. wọn ò ní mọ sọ́nà ibẹ̀ yẹn. ọ̀nà Ìbàdàn, ọ̀nà Òṣogbo, ọ̀nà Oǹdó ni wọ́n máa sọ, wọn ò ní sọ́nà oko. Rasaki darí ọkọ̀ sí ọ̀nà Ìjùgbẹ̀. bí wọ́n ti ń wo bodè ọ̀nà Fámi á lọ́ọ̀kan, Àlàbá rí i pé wọ́n ti gbégi dínà níwájú lọ́hùn. àyà rẹ̀ kọ́kọ́ já, kó tó wá rí i pé àwọn akọ̀wé ẹgbẹ́ awamọ́tò ló gbégi dá ojú ọ̀nà kì í ṣe àwọn ọlọ́pàá. nígbà tí wọ́n dé ọ̀dọ̀ wọn, àwọn onítọ̀ ń gbégi sókè kí àlùfáà lè kọjá lálàáfíà. àlùfáà kọjá sọ́nà Fámi á, àlùfáà Àlàbá labalábá. ọgbẹ́ tí wọ́n fi dé Àṣàbí, wọ́n ti ibẹ̀ yọ sí Àtá ni wọ́n ti yọ sí Ìdí Ìrókò. ibẹ̀ sì ni wọ́n gbà dé Akínlàlú, tí wọ́n sì jáde sí títì ńlá ojú ọ̀nà Ìbàdàn nítòsí Àṣípa. wọn ò kó fèrè ọlọ́pàá kankan tí wọ́n fi kọjá gbogbo abúlé wọ̀nyí. wọ́n ń sáré lọ fẹ́ lọ́nà Ìbàdàn. wọ́n fẹ́ẹ́ dé ìyànà Gbọ̀ngán ni wọ́n tún rí i pé àwọn mọ́tò tò ní gbémúlémú. Àlàbá mọ̀ wípé àwọn ọlọ́pàá ni wọ́n wà níwájú. bó lè yàn tún lè gbà báyìí o.
ọ̀nà Ìbàdàn ní sí lọ mọ́ àfi kóun ó yà sí Gbọ̀ngán kóun ó sì gba ọ̀nà Ìwó yọ sí Ọ̀yọ́. Bẹ́ẹ̀ ni kò sí ọ̀nà mìíràn tí àwọn rí gbà ní ọ̀nà Ìbùrú kankan mọ́. Ìtòsí Olúwadá ni wọ́n wà. Ojú odò Ìsàsá ni àwọn ọlọ́pàá ti dáná yìí. Kí lèèyàn lè ṣe o? Àlàbá sọ fún Rasaki pé kó dúró. Rasaki sì dá mọ́tò dúró sẹ́gbẹ̀ẹ́ ọ̀nà. Níbi tí kò ti ní dí àwọn mọ́tò yòókù lọ́wọ́ láti máa kọjá, Àlàbá ní kí Rasaki ṣe sí imú ọkọ̀ sókè kí ó sì gbé àpò aṣọ tó wà nínú mọ́tò tẹ̀lé òun. Rasaki sí imú mọ́tò sílẹ̀ nítòótọ́ bí ẹni tí ń tún mọ́tò ṣe. Ó sì gbé àpò aṣọ jáde nínú ọkọ̀ ó tẹ̀lé àlùfáà Labalábá. Ara Rasaki ń gbọ̀n bí ó ti ń tẹ̀lé Labalábá lọ. Ajá lè kọ iṣẹ́ ẹkùn láì jẹ́ pé ajá òun fẹ́ fi kú ṣeré. Wọ́n dé ìyànà ìlàgbẹ́ kan, Àlàbá sì yà kúrò lójú títì. Rasaki tẹ̀lé, wọ́n jọ ń lọ. Wọ́n rìn ṣúẹ́ṣúẹ́, wọ́n sì bá àgbẹ̀ kan níbi tó ti ń ṣiṣẹ́ nínú oko iṣu kan báyìí. Àlàbá gba àpò lọ́wọ́ Rasaki, ó sì yà sínú ìgbẹ́ nítòsí àgbẹ̀ náà. Ó gbé àpò owó kalẹ̀, ó pàtẹ́wọ́. Àgbẹ̀ yìí nàró, ó wò yíká, kò rí ẹnikẹ́ni nítorí Àlàbá ti bà mọ́lẹ̀. Ó ti bẹ̀rẹ̀ mọ́lẹ̀ padà sí ojú ọ̀nà. Àgbẹ̀ yìí ké fatafata, "Ta ni o?" Àlàbá kiri mọ́lẹ̀, ó bẹ̀rẹ̀ sí sáré. Wọ́n sáré lọ lójú ọ̀nà ìlàgbẹ́ náà. Gbàtọ́ sáré díẹ̀ ó dúró, ó yíjú padà, ó sì rọra rìn jẹ́ẹ́jẹ́ tọ̀wọ̀tọ̀wọ̀ pẹ̀lẹ́pẹ̀lẹ́ bọ̀ sọ́nà ọ̀dọ̀ àgbẹ̀ náà. Ó rí i pé àgbẹ̀ yìí ti kúrò níbi tó ti ń ṣiṣẹ́ tẹ́lẹ̀. Ó dé ibi tó fi Rasaki sí, ọba ń bẹ̀. Kò mọ̀ bí inú Rasaki ti rí sí òun, ṣùgbọ́n ẹni tó bá wojú ìyàwó ló lè mọ̀ pé ń bínú. Àlàbá sáàkàn pàṣẹ fún Rasaki ni. Wọ́n ní ó nìṣó nídìí mọ́tò lójú títì. Rasaki tẹ̀lé. Tí ẹni tó bá jóni lọ náà ní fọwọ́ ẹni gbani lẹ́nu. Rasaki ò béèrè ìdí rẹ̀ tí Àlàbá fi ń pàṣẹ wọ̀nyí fún òun, kò yé. Kò sì béèrè torí pé kò bìkítà. Wọ́n padà dé ìdí mọ́tò. Àlàbá ní kí Rasaki tún orí bátìrì ọkọ̀ dè. Rasaki yẹ̀ wò. Ó rí i pé kò wá dídè kankan, ṣùgbọ́n ó fọwọ́ pa á. Ó sì ní òun ti tún dè dáadáa. Àwọn mọ́tò yòókù ń sún kẹ́rẹ́kẹ́rẹ́ kọjá lẹ́gbẹ̀ẹ́ wọn. Kò sí ẹni tó bìkítà nípa wọn. Bẹ́ẹ̀ ni àyà Àlàbá ń já. Iwájú ò sí lọ torí àwọn ọlọ́pàá ń bẹ níwájú. Ẹ̀yìn ò sí padà rè torí ọ̀ràn gbogbo tó wà lẹ́yìn. Ojú kan ò sí dúró sí torí a kì í mọ̀. A lè rí ẹni tó dá mọ́tò yìí mọ̀ tí ó lè lọ ṣòfófó fún oní nǹkan. Bọ́yọ́ ní nǹkan tiẹ̀ lè ti máa wá mọ́tò rẹ̀ bọ̀. Àbí kò ń Àlàbá ó sì kó sínú igbó ni. Adéjùmọ̀ ń wàásù nínú oko rẹ̀. Ayé su ọ̀run wò ó. Bẹ́ẹ̀ sì ni ò lè lọ sọ́run torí pé kò mọ̀ bí ọ̀run ó ti rí. Wọ́n á ní bí wọ́n ti ń ṣe láyé náà ni wọ́n ń ṣe lọ́run. Bó bá rí bẹ́ẹ̀, èwo ló ń lọ sọ́run sí? Owó iléèwé àwọn ọmọ gbogbo ló tó san, òun ò rí ọ̀kankan san. Ìwé owó orí tó gbà, òun ò tí ì rí kọ́bọ̀ ńbẹ̀. Ọpẹ́lọpẹ́ pé iṣu ti ń ta ní ebi òfin nípa òun àti àwọn ọmọ òun kú pópó. Ọ̀rọ̀ ẹnu àwọn ìyàwó òun ò sì sunwọ̀n. Sáyé náà ló ń wà yìí. Ó dénú oko láàárọ̀ yìí. Wọ́n bá owó àwọn olè tí wọ́n ti jí wà lọ nínú oṣù tó gbójúlé. Gbogbo àgbọ́kànlé rẹ̀ tó fọkàn tẹ̀. Bí ọwọ́ òun bá jàjà létí ọ̀kan nínú àwọn olè yìí, òun ọ̀kọ̀ọ̀kọ̀ fi pàṣán dára sí wọn lára. Kóun ó tó wá kó wọn lọ sọ́dọ̀ àwọn ọlọ́pàá sí ọjọ́ gbogbo ń tó lè, ọjọ́ kan ṣoṣo ń tó lóhùn. Kóun ó tètè wá sùn yìí tán lónìí ṣá. Kóun ó fẹ́ fọ́ ẹ̀fọ́ ìbòlò díẹ̀. Kóun ó kọrí sílé. Ara òun ti fà díẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ṣùgbọ́n àwọn ajísùwà wọ̀nyí sì tún fi kún àárẹ̀ òun. Àárẹ̀ ara, àárẹ̀ ọkàn. Bóun bá wá rúṣu délé pẹ̀lú ebòlò. Bí àwọn ìyàwó òun ọ̀bá wá lè gúnyán kí wọ́n sì ṣe bẹ̀. Ara wọn làbùkù náà ó kù sí. Epo, iyọ̀, ata, iṣẹ́ tọkùnrin láti pèsè mọ́. Kálé kí a la ọ̀lẹ níjà tán. Ká tún wá mọ sìnrelé. Àgbàtán kọ́ nìyẹn mọ́ o. Àgbàjù ni Ọlọ́run ò sì fẹ́ àṣejù. Níbi tó ti ń wáṣọ yìí ńlọ́gbọ́ wẹ́rẹ́ nínú ìgbẹ́. Ó wo ẹ̀gbẹ́ ibẹ̀ kò rí ènìyàn àbí ẹranko ni. Bẹ́ẹ̀ sì lóhùn ò níbọn. Nígbà tóun kì í ṣe ọdẹ ńkọ́, ṣùgbọ́n bó bá ṣe ẹranko kékeré bí ẹmọ́, bí ọ̀yà, bí òkété, àdá náà tó láti fi pa. Ká kọ́kọ́ sẹ̀ ẹ́ ná. Ta ni o? Fatafata lókè. Bó bá ṣe ẹran, ọbẹ̀ ọ̀sán yìí ó fi tó dùn sí ni. Ìyẹn ó sì wá máa lọ tìrín-tìrín. Kìràkìtà rí tí ẹnìkan sá lọ lọ́gbọ́. Adéjùmọ̀ dára rẹ̀ lẹ́bẹ̀ẹ́. ń mọ̀gàn púpọ̀ o. Àwọn ajísùwà wọ̀nyí tún ni. Èyí tóun ò bá sì rọra pọ́ gọ́lọ́gọ́lọ́ súnmọ́. Òun tún lọ pariwo mọ̀mọ̀ sí o. Sínkún lohun ìbágbàmú.
tóun ìbá kọ́kọ́ dá sẹ̀ríà fún nínú oko ní iná kóun ó tó wá jẹ́ kí wọ́n fi ìyà jọba jẹ́. Oníṣẹ́ ọmọ ṣiṣẹ́ àwọn ọmọ sùn ìṣú àwa ta tán wọ́n á yọkọ́ lọ́wọ́ wọ́n á gbé agbọ̀n adòkò olóko káàsà. Orí eléyìí mọ̀ fẹ́ o ìbá gbádùn ara rẹ̀ lónìí. Ó sọkọ ọwọ́ rẹ̀ sílẹ̀ ó sì forí lé ọ̀nà ibi tó ti gbòòrò ènìyàn. Kò bá olúwa rẹ̀ níbẹ̀ mọ́ ṣùgbọ́n orí àpò aṣọ kan tí onítọ̀ ń gbé sọ sílẹ̀ àbáṣọ lọ́fẹ́ fi diṣu ṣùgbọ́n ó fi fún àpò kọ́ ní eléyìí. Wọ́n tilẹ̀ fi okùn dé lẹ́nu ó bẹ̀rẹ̀ mọ́lẹ̀ ó tú okùn yìí aya rẹ̀ já ńgbà tó bá owó rẹpẹtẹ nínú àpò náà. A jẹ́ pé àwọn olè ní tòótọ́ kì í ṣe ẹyọ olè kan sá wọ́n pọ̀ kì í ṣe sùn ni wọ́n wá wà owó wọn wá pinnu oko òun. Igbe tí òun ké ló jẹ́ kí wọ́n sá lọ wọn ò sì lè dúró gbé e lọ mọ́ ńgbà tí wọ́n rò pé ènìyàn fún àwọn. Ǹjẹ́ Ọlọ́run ló ní kóun ó kígbe nìyẹn o tí òun ò sọ pé òun fẹ́ pẹran kóun ọmọ yọ lọ. Ìpèsè Ọlọ́run ni èyí jẹ́ fún òun àjẹmọ́nú sì ni pẹ̀lú kóun ọmọ kó o lọ lókù kóun ọmọ yọ ọ́ ná. Ẹni tó bá sọ fún ènìyàn ni yóò jẹ́ kí wọ́n mọ nǹkan kan. Òun ò ní sọ fún ẹnikẹ́ni òun ò sì ní náwó lọ́nà tí wọ́n fi lè máa fura sí òun. Nígbà tóun ò sì ti wọ́ oko ríro bí àṣà bá gbé adìẹ tí àwòdì sì gbá lọ́wọ́ rẹ̀ irú ẹjọ́ wo làṣà lè pè? Àṣà ló yẹ̀yìn ni àbóun ló pamọ́ ọwọ́ adìẹ rèé kò tó ọ̀kánkán nínú àwọn méjèèjì. Ó gbé àpò aṣọ yìí nílẹ̀ ó gbé ìwọ̀nú ahéré rẹ̀ lọ. Ó da ìkùrọ́ sílẹ̀ nínú agbọ̀n kan nínú ahéré ó lọ já ewé ọ̀gẹ̀dẹ̀ ó fi tẹnu agbọ̀n yìí. Bí Ọlọ́run ti ṣoore fún ènìyàn nìyí o bí àdúrà ènìyàn ṣe gbà nìyí. Ọlọ́run ò sọ̀kalẹ̀ wá gbé owó fún aráyé kankan rí òun ò sì wọ ilé ẹnikẹ́ni jálè. Kásá sọ pé òun wá owó yìí jáde nínú ilẹ̀ nínú oko òun ni gẹ́gẹ́ bí iṣu òun kórè rẹ̀ ni. Ẹnì kan kọjá lójú ọ̀nà nítòsí ahéré. Adéjùmọ̀ dáwọ́ dúró ó wo ọ̀nà ibẹ̀ ó rí bàbá àlùfáà kan tó ń tẹ̀ kẹ́jẹ́kẹ́jẹ́ lọ lójú ọ̀nà. Kò mira tí àlùfáà yìí fi kọjá pátápátá. Ó ní láti jẹ́ pé ó ti lọ sọ́nà oko kan ni ó jí lọ láàárọ̀ tàbí ó ti lọ látàná ó wá ń padà bọ̀ sí gbọ̀ngàn nítorí ẹsẹ̀ ló ń rìn kò gún kẹ̀kẹ́. Nígbà tí àlùfáà ti lọ jìnnà Adéjùmọ̀ sáré gbé àpò aṣọ náà sọ sínú agbọ̀n ó sì tún ṣẹ́ ewé ọ̀gẹ̀dẹ̀ lé. Ó wá kó iṣu lé orí ewé ọ̀gẹ̀dẹ̀ yìí ó sì kó ẹ̀fọ́ ebòlò lé orí iṣu. Ó gbèrú ewé ọ̀gẹ̀dẹ̀ kan kù sílẹ̀ ó fà á lọ́wọ́ ó wúlẹ̀ pásọdà mọ́ tó fi kọrí sí ọ̀nà gbọ̀ngàn. Gbérí oko tọ́wọ̀ sọ́rùn tó fi ń ṣiṣẹ́ nínú oko náà lọ́wọ́ wọnú ìlú lọ. Nígbà tí ó já títì ó bá àwọn mọ́tò tí wọ́n tò ní gbémúlémú. Ó mọ̀ wípé àwọn ọlọ́pàá máa yẹ mọ́tò wò lójú odò yìí nídàgbà ṣùgbọ́n ìyí ọ̀bá lẹ́rù ta ni lè fura ẹrù olè sí òun. Ọkàn mọ́tò kan tí wọ́n símọ́ rẹ̀ sókè tí wọ́n tó ń ṣe mọ́tò ọ̀hún ló dúró níwájú yìí. Àlùfáà kan ló wà nínú rẹ̀. Awakọ̀ ni ó ń tún mọ́tò yìí ṣe mẹkáníìkì kọ́ nítorí aṣọ dáadáa ni ẹni náà wọ̀. Àlùfáà inú ọkọ̀ yìí sí ìwé kan lọ́wọ́ ó ń kà á. Nínú kó ṣe ìwé àdúrà kan ni torí pé kò tóbi tó Bíbélì pẹlẹbẹ lórí. Ó kọjá lára mọ́tò náà. Àwọn ìwé mìíràn wà lórí ìjókòó mọ́tò lọ́dọ̀ àlùfáà yìí. Ǹjẹ́ àlùfáà tọ́gba ẹ̀bá oko ń lọ lẹ́ẹ̀kan kọ́? Àjẹ́ pé kì í ṣe oko kan ló ti ń bọ̀ lẹ́ẹ̀kan. Bóyá ó lọ yàgbẹ́ nínú ìgbẹ́ni. Ẹ wá wo bí mọ́tò rẹ̀ ti bàjẹ́ sí. Ẹ wá wo bí tí mọ́tò rẹ̀ bàjẹ́ sí. Wíwọlé tó ń wọlé yàrá òun ló ń wọ̀ lọ. Jẹ́jẹ́ lòun ó sì máa ṣe bí ẹrú Ọlọ́run. Ẹ̀dá kankan ò ní mọ̀ wípé owó ti jábọ́ fún òun. Òun ti kúrò nínú ìṣọ̀wọ́ tálákà. Òun ti wọ ẹgbẹ́ àwọn olówó lọ́fẹ̀ẹ́ lófò láìsan kọ́bọ̀. Ìfàsèwọlé tọ̀ òun. Alábàṣà kíyèsí pé bàbá àgbẹ̀ yìí kọjá lára mọ́tò òun. Ẹ̀wù gbérí oko tọ́wọ̀ sọ́rùn lẹ́ẹ̀kan náà ló tún wọ̀ sọ́rùn. Ó gbé agbọ̀n kan léré ó sì ṣẹ́ ewé ọ̀gẹ̀dẹ̀ bò. Àlàbá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bó ti fẹ́ orí gan náà lórí. Ó fi àgbàlagbà kan tó sí lọ́wọ́ lẹ̀ lórí ìjókòó mọ́tò lẹ́gbẹ̀ẹ́ àwọn ìwé yòókù. Irú ìwé wo ni onímọ́tò yìí kó jọ wọ̀nyí? Bó bá ṣe pé àyè wà òun ò bá kàwò nínú wọn ṣùgbọ́n ayé ò lé sí. Bóun bá ti rìn síwájú díẹ̀ sí i lòun ó gbé mọ́tò onímọ́tò kalẹ̀ tóun ó wá ọkọ̀ èrò tí yóò máa gbé òun lọ sí ibi tí òun lọ. Òun ó sì ti yanjú ọ̀rọ̀ Rasaki pamọ́ ọkọ̀ dé já máa lọ.
Rasaki pamú ọkọ̀ dé ọwọ́nú ọkọ̀. Ìgbà tí mọ́tò tó wà lẹ́gbẹ̀ẹ́ sún síwájú òun náà fi mọ́tò tiẹ̀ tẹ̀lé. Wọ́n tó ń lọ ní gbémúlémú, wọ́n ń sún kẹ́rẹ́kẹ́rẹ́, wọ́n ń sún mọ́ àwọn ọlọ́pàá. Àlàbá ń wo bàbá àgbẹ̀ lọ níwájú. Wọ́n dé ọ̀dọ̀ àwọn ọlọ́pàá kan yọjú sínú mọ́tò. Àlùfáà lélẹ́yìí, ẹ jẹ́ kó máa lọ kí Olúwa kí ó bùkún ọ. Ṣé kò sí ìṣẹ̀lẹ̀ búburú rárá o alàgbà? Ìwé ọkọ̀ là ń wò, ṣùgbọ́n ẹ̀yin lè máa lọ. Ẹ ṣeun, Ọlọ́run yóò pẹ̀lú yín o, ó dàbọ̀. Àyà Àlàbá tó ń já ńgbà tó gbọ́ tí ọlọ́pàá kan sọ fún èkejì rẹ̀ pé àwọn ìwé Lápàdé tí mo máa ń sọ̀rọ̀ nípa rẹ̀ ló wà lórí ìjókòó mọ́tò àlùfáà yẹn. Àbí Lápàdé ló ní mọ́tò yìí? Àbí àwọn ọlọ́pàá dá mọ́tò náà mọ̀? Bí wọ́n bá mọ̀, kíní ṣe tí wọn ò dá òun dúró? Àbí kíní kan tó ṣẹ́kù lẹ́yìn mọ́ sẹ́nìṣó? Ǹjẹ́ Lápàdé tí ń wá mọ́tò rẹ̀ báyìí? Ǹjẹ́ ó ti sọ fún àwọn ọlọ́pàá? Kò dájú. Wọn ìbá dá òun dúró báyìí ni, gbà tó jẹ́ pé wọ́n ti mọ̀ ọ́ tẹ́lẹ̀. Ṣùgbọ́n wọ́n lọ sọ fún un pé àwọn rí mọ́tò rẹ̀ tí àlùfáà kan gbé lọ sí Ìbàdàn. Òun òkúkú ní lọ sí Ìbàdàn, gbọ̀ngàn lòun ó ti yà sí ọ̀nà Ìwó. Kí òun ó ṣèṣe sí ọ̀dọ̀ bàbá àgbẹ̀ yìí tán ni kóun ó gbé mọ́tò Lápàdé sọ́ọ́lẹ̀. Bàbá àgbẹ̀ yìí ti rìn jìnnà ńgbà tí wọ́n kó lọ́dọ̀ àwọn ọlọ́pàá. Àlàbá ní kí Rasaki ó tẹ̀lé kó má bá, ṣùgbọ́n kó má jẹ́ kó rìn síwájú jìnnà jù. Nítorí náà mọ́tò bá ti fẹ́ bá bàbá yìí, Rasaki á dá ọkọ̀ dúró. Bó ṣe wọ́n á kọjá rẹ̀ díẹ̀, wọ́n á dúró títí òun náà ó fi kọjá wọn. Bí wọ́n ti ń ṣe ajá ńlé kòkò nìyí o, tí bàbá àgbẹ̀ yìí fi yà ní ìyànà ọ̀nà gbọ̀ngàn tí ó yà sí ọ̀nà gbọ̀ngàn. Rasaki náà yà sí ọ̀nà ibẹ̀. Ó kọjá bàbá àgbẹ̀ yìí ó tún dúró, ó tún sì mú ọkọ̀ sókè. Ìgbà tí bàbá àgbẹ̀ yìí tún rìn jìnnà síwájú, Rasaki tún pa imú ọkọ̀ dé, ó sì tún tẹ̀lé. Báyìí sáà ni wọ́n ń sún kẹ́rẹ́kẹ́rẹ́ títí wọ́n fi wọ àárín ìlú lọ. Rasaki náà ni àbí túláàsì. Ní ìyànà kan ni bàbá yìí ti yà kó lójú títì ńlá. Rasaki náà wa mọ́tò kọjá ìyànà yìí díẹ̀. Ó rí ìyànà títì kan, ó sì yà síbẹ̀. Bó ti yà kó ní títì ńlá ni ó dúró. Àlàbá jáde, ó sì ní kí Rasaki ó tẹ̀lé òun. Wọ́n padà sí ìyànà tí bàbá àgbẹ̀ yìí ti yà. Ńgbà tí wọ́n débẹ̀ wọn ò rí mọ́, ó ti parí mọ́ wọn lójú. Kíákíá ni Àlàbá béèrè lọ́wọ́ ọkùnrin kan tó rí ńbẹ̀. Ẹ jọ̀ọ́, mo ń béèrè bàbá àgbẹ̀ kan báyìí tó ẹ̀sẹ̀ ń ti oko bọ̀ ní ìsìn. Kò pẹ́ tó kọjá ni àbí Adéjùmọ̀? Ó lè jẹ́ bẹ́ẹ̀. Ó ru agbọ̀n kan lérí, ọṣẹ ìwé ọ̀gẹ̀dẹ̀ wọ́ wù. Adéjùmọ̀ ní iṣẹ́ òun lẹ̀ ń wò lọ́ọ̀kan tí ń wọnú ilé rẹ̀ òun ló wọ gbérí oko tó bẹ̀rẹ̀ mọ́lẹ̀ ilé tí fàràǹdà ń bẹ níwájú rẹ̀ lọ́ọ̀kan. ẹ̀sẹ̀ púpọ̀. Àlàbá rí Adéjùmọ̀ ní tòótọ́, ó sì tẹ̀lé. Rasaki náà tẹ̀lé Àlàbá láì mọ nǹkan tí wọ́n ń lọ sí. Adéjùmọ̀ ṣẹ̀ṣẹ̀ sọ̀kalẹ̀ lọ́ọ̀dẹ rẹ̀ ni Àlàbá àti Rasaki wọlé sọ́dọ̀ rẹ̀. Bí Adéjùmọ̀ ti rí àlùfáà, ẹnu yà á, ìdààmú sì hàn lójú rẹ̀. Gbà tó tẹjú mọ́ àlùfáà yìí dáadáa, ó rí i pé ìbọn ìléwọ́ kan pọ́npọ́n báyìí wà lọ́wọ́ rẹ̀. Ó wá kúrò ní ìyàlẹ́nu, ó di kàyéfì fún ẹ̀rù jìnnìjìnnì bá. Ó sì ń ṣe kókó pé àbí bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́. Kò lè gba ohun tí ojú rẹ̀ ń wò gbọ́. Irọ́ yà ni. Ṣùgbọ́n Àlàbá ò fààyè lẹ̀ fún iyèméjì náà láti gbọ̀n lẹ̀. Kò sí mẹ́ni ò sí méjì, ọkàn na ìbọn ọwọ́ rẹ̀ sí i ní pàwù pàwù. Ó pa Adéjùmọ̀ lẹ́sẹ̀kẹsẹ̀ láì béèrè ẹjọ́, láì dúró gbẹ́jọ́. Bí àlá ń lọ sí Adéjùmọ̀ tó fi dẹni ìtàn sí orí yẹyẹ ní Mògún tàìsẹ̀ lọ́pọ̀ jù ń bẹ̀. Àlàbá tún retí kí ẹlòmíràn ó tún jáde. Ẹnikẹ́ni ò tún jáde mọ́ o. Bí wọ́n bá tún kù kí wọ́n máa bọ̀. Àwọn àkú òfárí gbogbo ẹran ìbọn. Ó yẹ ojú ìbọn rẹ̀ wò, ó fi ẹnu ìbọn rún mú, ó gbóòórùn ẹ̀tù. Ó sọ ìbọn ìléwọ́ ọwọ́ rẹ̀ sápò. Àlàbá ò dúró wò ó lójú. Bí orí ọ̀kẹ́rẹ́ ọ̀bá fọ́, ọ̀rẹ́kẹ́ ọmọ ènìyàn ò lè dùn. Àfi bí obìnrin kan báyìí sì ti jáde nínú yàrá kan tí ó ní òun kí Adéjùmọ̀ káàbọ̀. Bí ó ti jáde ni ó rí àlùfáà tó yìnbọn pa Adéjùmọ̀. Ó kígbe bọnu, ṣùgbọ́n kó tó lè ké jáde lẹ́ẹ̀kejì, ìbọn ti tún dàn lára òun náà sì ti di èrò àlùkìyámọ̀. Ọ̀rọ̀ yìí ọ̀sá gbọ́dọ̀ ní ẹlẹ́rìí. Àlàbá gbé agbọ̀n Adéjùmọ̀ ru Rasaki, wọ́n sì padà sínú mọ́tò wọn. Rasaki ń wakọ̀ lọ láàrin ìlú gbọ̀ngàn, ẹnikẹ́ni ọ̀sẹ́. Rasaki màmá ọkọ̀ wà o, ìyá ń jẹsìn ẹlómere sá. Pẹ́rẹ́ ẹnu ni ò tó mú sáré ni àbí kẹsẹ́ tí ń gun níkùn. Ìyá ń jẹ̀yà àgbà ẹ̀lọ́mẹrùúrù, ìṣẹ́ńsẹ́ alágbàro ẹ̀lómebe kọ́.
Rasaki ń wakọ̀, Rasaki ló ń wakọ̀ àbí túláàsì? Kí la rí ṣe fún ọ̀rùn tí ń pani? Bí wọ́n ti fẹ́rẹ̀ jáde ní ìlú Gbọ̀ngán, wọ́n kan ìyànà Ìwó. Àlàbá ní kí Rasaki ó yà níbẹ̀. Ọ̀yọ́ gan ni ọkàn Àlàbá mú láti lọ, kí ó sì ti ìbẹ̀rẹ̀ ìmínì. Bí ajá bá fẹnu kó gbẹ́, apọnulá, bọ́ bá gbé egun asáré jìnnà, bọ́ bá wá forí kó gbẹ́, ọ̀nà ilé nígbà. Àlàbá ń kọrí sí oko ìmínì. Wọ́n fẹ́ kó èrè oko relé, òun sáà gbọ́dọ̀ rí ibi sásí ní gbogbo agbègbè ibẹ̀. Ilé làbọ̀ sinmi oko, ọlọ́ngọ́ sàmọ́ jẹ́ kí èrè oko yìí di ọ̀ràn oko mọ́ ń lọ́wọ́. Àwọn ọlọ́pàá tún wà lọ́nà Ìwó. Kí ló dé? Ṣé kìí ṣe pé wọ́n ti mọ ọ̀nà tó ń gbà? Ṣé kìí ṣe pé wọ́n ti mọ ibi tí Àlàbá lè sá lọ? Ṣé kìí ṣe pé wọ́n ti mọ̀ pé Àlàbá ni orúkọ labalábá tẹ́lẹ̀tẹ́lẹ̀? Ọ̀nà oko ìmínì ni yóò sì máa lọ, ọ̀nà Ọ̀yọ́ ni yóò sì gbà débẹ̀. Ṣé kìí ṣe pé wọ́n mọ labalábá? Àlùfáà ni wọ́n mọ̀. Wọn ò sáà lè tí ì mọ̀ pé òun jẹ́ ọkọ̀ Lápàdé gbé. Wọ́n kan àwọn ọlọ́pàá náà. Rasaki sì dá ọkọ̀ dúró. Àwọn ọlọ́pàá yóò tilẹ̀ yẹ mọ́tò àlùfáà tó ń kàwé wò tí wọ́n fi ní kó máa lọ. Àlàbá ní kí Rasaki ó gbé iṣu ńlá kan fún ọlọ́pàá. Rasaki mérí ó dìde, ó lọ gbé iṣu fún ọlọ́pàá. Ẹni tí wọ́n gbá létí mẹ́fà tá a ṣẹ̀ṣẹ̀ ní kó ṣe sùúrù, kó ṣe sùúrù ló pé mẹ́fà. Àwọn ọlọ́pàá dúpẹ́, wọ́n bu ẹ̀rín sẹ́rẹ̀kẹ́. Àlùfáà gbaṣu lóko, ó wá fún àwọn ń bẹ̀. Wọ́n tún juwọ́ sí mọ́tò Àlàbá bó ti ń lọ kúrò lọ́dọ̀ wọn. Wọ́n kọjá ìyànà kiri tẹ̀sán Ìwó, ilé Ìwó fúnra rẹ̀. Wọn ò bá àwọn ọlọ́pàá pàdé mọ́, ṣùgbọ́n aya Àlàbá ń já pé bóyá àwọn lè pàdé ẹni tó mọ mọ́tò Lápàdé tí ó lè lọ ròyìn fún un. Ṣùgbọ́n ó pinnu pé láìpẹ́ yìí lòun ó gbé mọ́tò náà kalẹ̀. Ìtumọ̀ Lápàdé ò yé rárá. Yóò ti wá ṣe ti Rasaki sí o, sí ẹnu Rasaki lè bò. Ṣùgbọ́n Rasaki ò tilẹ̀ jẹ́wé nǹkan kan bí èdè ọ̀bá máa dì í. Síbẹ̀síbẹ̀, àfi bí ajá bá kú ni ò ní lè gbó mọ́, àfi bí àgbò bá kú ni ò tún ní lè kàn, àfi bí àkùkọ bá kú ni ò tún ní lè kọ. Ọ̀rọ̀ náà wúwo lọ́kàn rẹ̀, ṣùgbọ́n bí iná bá jóni jó ọmọ ẹni, ara ẹni là á kọ́kọ́ pọ̀n dànù. Ẹni tó bá wojú àáké kò ní joyin inú àpáta. Ṣèbí Rasaki náà pààyàn rí, ẹ̀san ni yóò jẹ́, ìtanràn ni. Àlàbá ní kí Rasaki ó dá ọkọ̀ dúró. Rasaki sì ṣe bẹ́ẹ̀. Ó ní kí ó gbé agbọ̀n kí ó tẹ̀lé òun. Rasaki gbé agbọ̀n ó sì tẹ̀lé. Àlàbá yà sínú ìgbẹ́. Rasaki náà yà sínú ìgbẹ́. Àlàbá ní kí Rasaki sọ agbọ̀n kalẹ̀. Rasaki sọ agbọ̀n kalẹ̀. Bí ó ti ń sọ agbọ̀n kalẹ̀ ni Àlàbá ta á níbọn ní pàkọ́. Rasaki ọmọ ìgbà tó ń kú. Àṣírí ẹni mẹ́ta ò lè tú bí méjì nínú wọn bá kú. Àlàbá bọ́ aṣọ àlùfáà kalẹ̀. Wọ́n bọ́ aṣọ Àlàbá lẹ̀. Ó rọra bọ́ aṣọ Rasaki kí ẹ̀jẹ̀ ọmọ bá yí, ẹ̀jẹ̀ ò yí rárá. Àlàbá wá kó aṣọ Rasaki ó sì wọ̀ wọ́n, àti ẹ̀wù àti ṣòkòtò àti fìlà. Àlàbá mú kọ́kọ́rọ́ mọ́tò mú tó ti bọ́lẹ̀ lọ́wọ́ Rasaki. Ó gbé àpò owó nínú agbọ̀n, ó fi iṣu, aṣọ àti Rasaki sílẹ̀ níbẹ̀ nínú igbó. Kí ó tó ọ̀sẹ̀ mẹ́rin, eegun wa kékeré nìkan ni Rasaki ó kù. Inú igbó sì ni kò sẹ́ni tí yóò rí. Bí èèyàn tilẹ̀ rí, wọ́n mọ̀ rò pé bóyá àlùfáà ló kú tí awakọ̀ rẹ̀ pa. Bí àwọn ọlọ́pàá yóò bá máa wá ẹnikẹ́ni kiri, Rasaki ni wọ́n mọ̀ wá, kì í ṣe labalábá. Torí náà ó tún padà sọ́dọ̀ Rasaki, ó sì fi aṣọ àlùfáà wọ̀ ọ́. Ó fi aṣọ náà nu ẹ̀jẹ̀ tó yí i lọ́wọ́, ẹ̀rín pa á. Àlàbá ò pààyàn rí, labalábá ò pààyàn rí, ṣùgbọ́n àlùfáà labalábá pààyàn léraléra láàrin ọjọ́ méjì. Àlùfáà pànìyàn, ọ̀rọ̀ ńlá. Àlàbá padà sínú mọ́tò, ó bẹ̀rẹ̀ sí wakọ̀ lọ sọ́nà Ọ̀yọ́. Àṣé gbogbo rẹ̀ tiẹ̀ lè rọrùn báyìí. Bí àrògún bá ti wà, kí ni ò ṣeé ṣe? Bí àrògún bá ti wà, kí ni ò ṣeé ṣe? Báyìí ńlá parí orí 22 ìwé nì Àtótó Arére. Orí 23 láti tẹ̀ síwájú láìpẹ́. Àkọlé tí mẹ́ńbẹ̀ kòwé kòwé kòwé. Ẹ má gbàgbé láti subscribe sí channel yìí láti fi ṣe kúṣẹ́ tí mo rí iṣẹ́ yá. Ẹ fi ṣe kóríyá fún wa bákan náà, gẹ́gẹ́ bí mo ti máa ń sọ. Tó bá jẹ́ pé lóòótọ́ lẹ nífẹ̀ẹ́ Àkàndá lórí ọ̀rọ̀ lẹ́nu bíi tejò, tẹ́ sì fẹ́ kí iṣẹ́ ìránṣẹ́ ọmọ tẹ̀ síwájú, bẹ́ẹ̀ bá ti ń bá àwọn ìpolówó ọjà pàdé, ẹ dákun ẹ má máa skip ẹ̀. Bí bẹ́ẹ̀ bá kọ́, ẹ ṣe mí lóore o. Kò sì ní dáa bẹ́ẹ̀. Ẹ subscribe sí channel yìí, ẹ wá Èdè Yorùbá TV.
àti chánẹ́ẹ̀lì àkàndá tó tún kù bíi àkàndá ọ̀rọ̀ Awíkonko live, àkàndá ọ̀rọ̀ Awíkonko live, òwe Yorùbá TV, oríkì Yorùbá TV, àṣà Yorùbá TV, omi ìmọ̀ràn, ìkórìtà kò yé mi àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Tẹ́ bá wá ní nǹkan pàtàkì tẹ́ fẹ́ kájọ sọ, ẹ já sọ̀rọ̀ lórí WhatsApp nìkan +234 904 851 9362 +234 904 851 9362. Èdè àti àṣà Yorùbá ò ní wọmi, orílẹ̀-èdè Yorùbá ò ní dàrú, ìlú ẹnìkọ̀ọ̀kan wa yóò tòrò mọ́nímọ́ní. Ẹ ṣé àjùwà ṣe o.